Ẹ̀kẹ́ hallelujah. Ògo ni fún orúkọ Olúwa tó ṣílẹ̀kùn ọjọ́ titun, tó ṣílẹ̀kùn ọ̀sẹ̀ titun àti ilẹ̀kùn oṣù titun níwájú wa. Ètò bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run, òun ló gorí afẹ́fẹ́ lówùúrọ̀ yìí. Ó jẹ́ ibi tí a ti máa ń fi ìrìn àjò wa lé Ọlọ́run lọ́wọ́ ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ titun. Ẹ jẹ́ ká yin Olúwa nínú orin. Èmi yóò yin Olúwa, èmi yóò yin Olúwa. Olúwa dára, èmi yóò yin orúkọ rẹ̀. Èmi yóò yin Olúwa, èmi yóò yin Olúwa. Olúwa dára, èmi yóò yin orúkọ rẹ̀. Èmi yóò yin Olúwa, èmi yóò yin Olúwa. Olúwa dára, èmi yóò yin orúkọ rẹ̀. Amen. Ẹ já gbé Bíbélì wa. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ tí Ọlọ́run ní sí wa lówùúrọ̀ yìí nínú Ẹ́sítérì orí kejì ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún tí ó kà báyìí. Ẹ́sítérì sì rí ojú rere lọ́dọ̀ gbogbo ẹni tí ń wò ó. Ẹ́sítérì sì rí ojú rere lọ́dọ̀ gbogbo ẹni tí ń wò ó. Àkórí ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ fi gbára wa níyànjú àti níbi tí a ó ti gba àwọn àdúrà wa lówùúrọ̀ yìí, òun náà ni mo pè ní lọ gba ojú rere lọ́dọ̀ gbogbo ẹni tó ń wù ọ́. Lọ gba ojú rere lọ́dọ̀ gbogbo ẹni tó ń wù ọ́. Ẹ́sítérì jẹ́ ẹrúbìnrin ní ilẹ̀ Páṣíà. Ó wà nínú àwọn tí wọ́n kó lẹ́rú láti Júdà lọ sí ilẹ̀ Páṣíà. Bíbélì wí pé ọmọbìnrin yìí kò ní ìyá, bẹ́ẹ̀ ni kò ní bàbá mọ́. Ọkùnrin kan tí a pè ní Módékáì, òun ni ó jẹ́ alágbàtọ́ rẹ̀. Lọ́jọ́ kan tí Váṣtì ayaba ṣe àṣemáṣe, ó sọ ipò rẹ̀ nù gẹ́gẹ́ bí ayaba. Ọba ń wá ayaba mìíràn èyí tí yóò wá gba ipò Váṣtì. Nígbà náà ni wọ́n kéde kí gbogbo àwọn wúńdíá kí wọ́n kó ara wọn jọ sí ààfin ọba kí ọba lè mú èyí tí ó fẹ́ nínú rẹ̀. Ṣùgbọ́n a rí pé nínú ìrìn àjò Ẹ́sítérì bí ó ṣe tilẹ̀ darapọ̀ mọ́ wọn bó tilẹ̀ jẹ́ pé ọmọ ẹrú ni ní ilẹ̀ àjòjì, ìyẹn ò ní fi ṣe fún ẹni tó ti rí ojú rere gbà. Ìyẹn ò ní fi ṣe fún ẹni tí àánú Ọlọ́run tó ti fọhùn ní orí ayé rẹ̀. A rí pé nínú gbogbo àwọn olùdíje èyí tí a fà kalẹ̀ ní ààfin ọba, Ẹ́sítérì ló padà gbégbá orókè. Ṣùgbọ́n mo rí nínú ìwé Ẹ́sítérì orí kejì yẹn, mo rí pé ojú rere ìpele bíi mẹ́ta ló ti fọhùn fún. A rí pé ìpele àkọ́kọ́ lọ́dọ̀ Hégáì, olùtọ́jú àwọn obìnrin. Nínú ìwé Ẹ́sítérì orí kejì ẹsẹ̀ ìkẹsàn-án yẹn, màá kàn ka ìlà àkọ́kọ́ yẹn náà ni. Ó ní wúńdíá náà sì wù ú, ó sì rí ojú rere gbà lọ́dọ̀ rẹ̀. A rí pé wúńdíá náà wu Hégáì, ó rí ojú rere gbà. Lórúkọ Jésù lọ́dọ̀ gbogbo ènìyàn lónìí mo pàṣẹ wàá rí ojú rere gbà. Lórúkọ Jésù mo ní wàá rí ojú rere gbà. Ó tún tẹ̀síwájú nínú ìrìn àjò Ẹ́sítérì nígbà tó dé ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún ìlà tó kẹ́yìn níbi tí a kà yẹn. Ó ní Ẹ́sítérì sì rí ojú rere lọ́dọ̀ gbogbo ẹni tó ń wò ó. Lórúkọ Jésù lọ́dọ̀ gbogbo ẹni tó ń wò ọ́ lónìí, lọ bá ojú rere pàdé. Lọ gba ojú rere lọ́dọ̀ wọn. Lọ gba ojú rere lọ́dọ̀ wọn. Lọ́dọ̀ ọkùnrin ni, lọ́dọ̀ obìnrin ni, lọ́dọ̀ àlejò ni, lọ́dọ̀ onílé ni, lọ́dọ̀ ọmọdé ni, lọ́dọ̀ àgbàlagbà ni. Lọ gba ojú rere lọ́dọ̀ wọn. Níwọ̀nba ìgbà tí Ẹ́sítérì rí ojú rere gbà lọ́dọ̀ gbogbo ẹni tó ń wò ó, lórúkọ Jésù lọ́dọ̀ gbogbo ènìyàn tó ń wo ìwọ náà lónìí, ó yá lọ gba ojú rere lọ́dọ̀ wọn. Mo ní kó lọ gba ojú rere lọ́dọ̀ wọn. Ojú rere ìpele kẹta ó fọhùn lórí rẹ̀ nígbà tó dé ẹsẹ̀ ìkẹtàdínlógún nínú ìwé Ẹ́sítérì orí kejì yẹn náà ni. Ó ní ọba sì fẹ́ràn Ẹ́sítérì ju gbogbo àwọn obìnrin lọ. Òun sì rí orí ọ̀fẹ́ àti ojú rere lọ́dọ̀ rẹ̀ ju gbogbo àwọn wúńdíá náà lọ, tó bẹ́ẹ̀ tí ó fi gbé adé ọba kà á ní orí, ó sì fi ṣe ayaba ní ipò Váṣtì. A rí pé láàárín gbogbo olùdíje bí wọ́n ṣe pọ̀ tó yẹn, Ẹ́sítérì rí orí ọ̀fẹ́ àti ojú rere gbà lọ́dọ̀ ọba. Lórúkọ Jésù láàárín àwọn ẹlẹgbẹ́ rẹ níbi iṣẹ́ rẹ yẹn, lórúkọ Jésù ojú rere tó tayọ ju ẹnikẹ́ni lọ, ó yá lọ gbà níbẹ̀. Ó yá lọ rí gbà níbẹ̀. Ó yá lọ rí gbà níbẹ̀. Ìtàn ìgbésí ayé rẹ ò mà ní fi ṣe. Ìtàn ìgbésí ayé Ẹ́sítérì ò ní fi ṣe nígbà tí ojú rere bá ń fọhùn fún ènìyàn. Tí ojú rere bá ti ń fọhùn fún ènìyàn, ó máa ń dàbí pé ẹni yẹn ló mọ̀ ọ́n ṣe jù lọ ni. Ojú rere ló fọhùn lórí Ẹ́sítérì. Kì í ṣe wípé Ẹ́sítérì bẹ́tà ju àwọn tó
kù lọ, ṣùgbọ́n nítorí pé ojú rere ó ti fọhùn fún un, ìtàn rẹ̀ yí padà, ó kúrò ní ipò ẹrú, ó di ayaba láàfin. Ojú rere èyí tí ó tún ìtàn ìgbésí ayé rẹ kọ bó o ti ń lọ nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí lọ́dọ̀ gbogbo ojú tó ń wò ó yá lọ gba ojú rere náà. Mo ní kó lọ gba ojú rere náà, mo ní kó lọ gba ojú rere náà. Ìkóríta tó bá ara rẹ tó rò wípé ọ̀nà àbáyọ ò sí, ìkóríta níbi tó bá ara rẹ tó rò wípé ọ̀nà ti pin, ọ̀nà ò tí ì pin, nítorí pé bó bá ti rí àánú Ọlọ́run gbà, ojú rere máa wọnú ayé rẹ ni. Mo gbàdúrà gbogbo ilẹ̀kùn tó dàbí pé ó tì níwájú rẹ yẹn lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì nípasẹ̀ ojú rere èyí tó ti rí gbà lówùúrọ̀ yìí ó yá kó máa ṣí níwájú rẹ. Mo ní kó máa ṣí níwájú rẹ, mo ní kó máa ṣí níwájú rẹ, mo ní kó máa ṣí níwájú rẹ, bẹ́ẹ̀ ló máa rí. Ẹ́sítérì rí ojú rere fún ibi gíga gbà lórúkọ Jésù. Ojú rere èyí tí ó gbé ọ dé ipò ọlá, ojú rere èyí tí ó gbé ìwọ náà dé ibi gíga láyé lórúkọ Jésù láàárọ̀ ó yá gba ojú rere náà. Ó yá ẹ jẹ́ ká lọ gbàdúrà, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wàá kàn pé orúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mọ́ lẹ́ẹ̀kan. Wà ní Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ojú rere rẹ àti àánú rẹ èyí tí ò bá mi rìnrìn àjò mi lọ́sẹ̀ yìí, nítorí pé lọ́dọ̀ ènìyàn gbogbo èmi náà mo máa rí ojú rere gbà. Ó yẹ ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orúkọ Jésù. Ọlọ́run mo yìn ọ́ lówùúrọ̀ yìí nítorí pé bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí àtèmi àtọkọ àtàwọn ọmọ, nítorí pé a ó bá ojú rere pàdé lọ́dọ̀ ènìyàn gbogbo, nítorí pé ojú rere rẹ yóò fọhùn nínú ayé wa. Ọlọ́run mo yìn ọ́, ẹ̀mí mímọ́ mo gbé ọ ga. Ọlọ́run gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ ká lọ gbàdúrà kejì. Ẹ já porúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mọ́ lẹ́ẹ̀kan. Ẹ já sọ fún Ọlọ́run ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́wọ́ mi tí ò ní jẹ́ kí n bá ojú rere pàdé lọ́dọ̀ ènìyàn gbogbo. Ẹ̀ṣẹ̀ wo ni ò ní jẹ́ kí gbogbo ojú tó ń wò mí kó ṣe ojú rere sí mi tó lè farasin sínú ayé mi. Ọlọ́run wádìí mi láàárọ̀ yìí, Olúwa fi ẹ̀ṣẹ̀ náà hàn mí kó dáríjì mí. Ó yẹ ẹ já gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run mo bẹ̀ ọ́, ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́wọ́ mi, ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́wọ́ ọkọ mi tàbí lọ́wọ́ àwọn ọmọ mi èyí tí ò ní jẹ́ ká bá ojú rere pàdé lọ́dọ̀ ènìyàn gbogbo lọ́sẹ̀ yìí. Olúwa jàre nínú àánú rẹ dáríjì wá. Ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́wọ́ wa èyí tí ò ní jẹ́ kí gbogbo ojú tó ń wò wá kó ṣe ojú rere sí wa. Ọlọ́run nínú àánú rẹ, Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá, bẹ́ẹ̀ ló máa rí. Ọlọ́run kó gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Wà á lọ gbàdúrà kẹta, wà á porúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mọ́ lẹ́ẹ̀kan. Wà á ní Olúwa bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, Olúwa lọ́dọ̀ gbogbo ẹni tó ń wò mí jẹ́ kí n rí ojú rere gbà. Ó yá gbàdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí àtèmi àtọkọ àtàwọn ọmọ lọ́dọ̀ gbogbo ojú tó ń wò wá, Olúwa já rí ojú rere gbà, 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 bẹ́ẹ̀ ló máa rí. Ọlọ́run gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ẹ já gbàdúrà kẹrin, ẹ já porúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mọ́ lẹ́ẹ̀kan. Wà ní Olúwa Ẹ́sítérì rí ojú rere tó tayọ gbà ju àwọn wúndíá ẹlẹgbẹ́ rẹ̀ lọ ní gbogbo ibi tí mo bá rìn sí lọ́sẹ̀ yìí àtèmi àtọkọ mi àtàwọn ọmọ mi. Ojú rere tó tayọ ju ti ẹnikẹ́ni lọ níbi iṣẹ́ wa, níbi òwò wa, nílé ìwé àwọn ọmọ. Olúwa já rí gbà. Ó yá gbàdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa mo bẹ̀ ọ́ bá ti ń lọ nínú ìrìn àjò wa lọ́sẹ̀ yìí níbi iṣẹ́ wa, níbi ẹ̀kọ́ àwọn ọmọ lórúkọ Jésù. Ojú rere èyí tó tayọ ju ti ẹnikẹ́ni lọ, Olúwa já rí gbà lọ́sẹ̀ yìí, já rí gbà lọ́sẹ̀ yìí, já rí gbà lọ́sẹ̀ yìí, já rí gbà lọ́sẹ̀ yìí. Jésù Olúwa wa, àmín. Ìtàn ìgbésí ayé Ẹ́sítérì mọ̀ yí padà, ó kúrò ní ẹrú ó di ayaba. Pe orúkọ Jésù, pe orúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mọ́ ní ìgbà kan. Olúwa ojú rere èyí tí ó tún ìtàn ìgbésí ayé mi kọ bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lóṣù yìí, Olúwa jẹ́ kí n rí ojú rere náà gbà. Ó yẹ ẹ já gbàdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ayérayé Ọlọ́run mo bẹ̀ ọ́ bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, ojú rere èyí tí ó tún ìtàn ìgbésí ayé mi kọ, ojú rere tí ó tún ìtàn ìgbésí ayé ọkọ àti tàwọn ọmọ mi kọ, Olúwa jẹ́ ká bá pàdé nínú ìrìn àjò wa, bẹ́ẹ̀ ló máa rí. Ọlọ́run kó gbọ́ àdúrà Jésù Olúwa wa, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa, Ọlọ́run gba ìyìn wa.
a gbé ọ ga nítorí pé ojú rere rẹ yóò darapọ̀ mọ́ ìrìn àjò wa lọ́sẹ̀ yìí. A gbé yín ga nítorí pé ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo, lọ́dọ̀ gbogbo ojú tó ń wò wá, nítorí pé ìwọ Ọlọ́run ó mú wa rí gbà lọ́sẹ̀ yìí. A sí ọlọ́ba lórúkọ Jésù. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa, ẹ̀mí mọ́ gba ìyìn wa. Mo kéde, mo pàṣẹ sínú ayé rẹ ní jíjáde lọ rẹ lọ́sẹ̀. Ó yá lọ gba ojú rere lọ́dọ̀ gbogbo ènìyàn gbogbo. Lọ gba ojú rere lọ́dọ̀ onílé, lọ́dọ̀ àlejò. Ó yá lọ gba ojú rere lọ́dọ̀ gbogbo ojú tó ń wù ọ́. Ó yá lọ bá ojú rere pàdé. Yóò dára fún ọ, bẹ́ẹ̀ ló máa rí. Ẹ̀jẹ̀ Jésù ti ṣèdìdí rẹ̀. Ọlọ́run gbọ́ àdúrà wa. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ògo fún Jésù Kristi.